ẹ jẹ́ a kí, ẹ jẹ́ kí a kí. ẹ jẹ́ a kí. ẹ jẹ́ a kí, ẹ jẹ́ kí a kí. ẹ jẹ́ a kí. Ọmọ́túndé ló ṣọjọ́ ìbí. ẹ jẹ́ a kí. ọmọ pupa, ọmọ tó rẹwà. ẹ jẹ́ a kí. ọmọ olówó, ọmọ lọ́lá ni. ẹ jẹ́ a kí. akíkanjú ọkùnrin mà ni. ẹ jẹ́ a kí. Ọmọ́túndé ọmọ òjò, ọdọọdún là ń bí rórógbó. ọmọ lọ́jọ́ ìbí òní, ọmọ ìlàró. ọdọọdún là ń bí rọ́mọ obì lórí àtẹ. àdọ́gbadélé ọkùnrin, akíkanjú ọkùnrin tó dángájíá. òkè òkè ló máa lọ, ò wá ní ìrẹ̀lẹ̀ lágbára Ọlọ́run ọba. òní láyájọ́ ọjọ́ ìbí rẹ̀, mo kí ọ kú oríire. òní lọ́jọ́ ìbí rẹ̀, ọjọ́ ìdùnnú, ọjọ́ ayọ̀. ó ti ṣọdún eléyìí náà, wàá tún báwọn ṣe mí sí lágbára Ọlọ́run ọba. Happy birthday to you o. Ọmọ́túndé Emmanuel ló ń ṣọjọ́ ìbí ní kórìíjọ́ òpẹ́ láyé. ṣé ìmọ̀ ń bẹ nílé ní àbúrò òde? ilé ló bá àwa ò máa jẹ́ mi, ìkúlé ló bá àwa ò wọ̀ dẹ̀dẹ̀, ìyàrá ló bá àwa wọ̀ kọ́kọ́ lé. èmi àyànfẹ́ máa lọ kí ànígbé èjègbè ìjọba tí ẹ bá ń já mo ní ọmọ mi kan ó jàre. Happy birthday to you, ìgbà ọdún kan ni. ẹ bá mi pè é bóyá orí rẹ̀ á wúwo. Ọmọ́túndé Emmanuel Òjó, ànígbé tí ẹ bá ń já mo ní ọmọ mi kan ó jàre. Alice ló ní kí n kí ọ, ó ní kí n kí ọ bí ológun ẹrú, ó ní kí n kí ọ bí oníwọ̀n fa ọgbọ̀n. olólùfẹ́ rẹ̀ ló ní kí n kí ọ títí tó fi dé ilé bàbá tó bí ọlọ́mọ gangan. ẹ̀wà pọ́nbẹ́pọ̀ rẹ̀ mi, apọ́nbẹ́pọ̀ rẹ̀ mi agúnmẹ́yinjú. àdọ́gbadélé ọkùnrin, ìfẹ́ Alice ló ṣọjọ́ ìbí lónìí. ẹni obìnrin kò lọ́nà tómi wípé bí ó jẹ́ ọkọ ẹni a sì jalè ẹni. happy birthday to you, ìgbà ọdún kan ni. Túndé o, ó yẹ kó o dúpẹ́ lọ́wọ́ orí rẹ̀ àpẹẹrẹ o. ó yẹ kó o dúpẹ́ lọ́wọ́ Èdùmàrè tó jẹ́ kí ó rí gbé ẹ. ṣèbórí àgbẹ̀ níjà fún àgbẹ̀, orí àlùkò níjà fún àlùkò. ó yẹ kó o dúpẹ́ lọ́wọ́ ìṣẹ̀dá rẹ tí ó padà lẹ́yìn rẹ. ṣe bí ọ̀pọ̀ lẹ́jọ́ ṣọdún tó kọjá o, tí wọn ò máa sí láyé mọ́. ọ̀pọ̀ ló ti dẹ́ni ègbé, ọ̀pọ̀ ló ti dẹ́ni àkànlẹ̀bù. Túndé ire màrẹ́ o, ó wà láyé, ó wà láyé, ó ò sí láyé tó ṣòro. ó yẹ kó o dúpẹ́ lọ́wọ́ ìṣẹ̀dá rẹ tí ó padà lẹ́yìn rẹ. Ọmọ́túndé ilé tí ìyá o. Emmanuel ṣé kí n máa nìṣó ní alẹ́ òun ni. Alice ló ní ìmú ọdẹ ilé bàbá rẹ̀. èmi ti rí bàbá, mo rí bàbá, mo rí bàbá bá tó bí ọlọ́mọ gangan. ìlà àròsá ní ilé o. ọmọ òjò ṣé kí n máa nìṣó ní alẹ́ òun ni. èjì ògògó ọmọ ikú lódò tó ti dérílé wá. adìyẹ sùn wọ́n ṣe bó kú, wọ́n ṣe bí kíkú ló kú. adìyẹ òkú alọ́ta tọ́lá adìyẹ dídé tó yan fàǹdà nílẹ̀. ẹ̀yin lọmọ erin lónìí ibú, ọmọ ẹ̀fọ́ ló lọ́nà. ọmọ erin lónìí ibú, ọmọ ẹ̀fọ́ ló lọ́nà. ẹ̀yin lọmọ pàkànlàkàn lẹ́yìn jíjẹ́jíjẹ́ àwọn onígbórílé. ọmọ iná tí ń jó gerege lórí omi. ògògó ọmọ agbélédèbú, ọmọ iyọ̀lá jọ nílé bàbá tó bí ọlọ́mọ gangan. ó yẹ kó o pẹ́ bí olùpẹ̀pẹ̀ tìrìpẹ̀, wà pẹ́ bí olùpẹ̀pẹ̀ tìrìpẹ̀. Ọmọ́túndé o, kó o gbó bí olùgbogbo tìrìgbó, wà gbó bí olùgbogbo tìrìgbò. kò wá sí bó o ṣe pẹ́ tó láyé, wá ní báwọn ọmọ sáré ọmọ. àwọn òbí rẹ̀ ò wá ní fojú sunkún ẹ. wàá gbó, wàá tọ́, wàá fèrègì ìjòbì. ogun ògóòdè ẹ̀mí ìpìkò wọ́n ní jẹ́pìn rẹ̀ láṣẹ Èdùmàrè. ó wá ní báwọn kú pa wọ́n kú. ó wá ní báwọn kú ikú àìtọ́jọ́ lágbára Ọlọ́run ọba. ó ti ṣọdún eléyìí náà o, wàá tún báwọn ṣẹ̀mí sí lágbára Ọlọ́run ọba. ire owó, ire ọmọ, ire àlàáfíà kò ní ìtàn lọ dẹ̀dẹ̀ rẹ̀. ṣèbọ́dọọdún làmí rórógbó, ṣèbọ́dọọdún làmí ràwùsá, ṣèbọ́dọọdún làmí rọ́mọ obì lórí àtẹkóríjẹ́ òpẹ́ láyé. ọjọ́ ìbí rẹ̀ ò pa ní dọjọ́ ẹkú fún ẹ. ó ti ṣọdún eléyìí náà o, wàá tún báwọn ṣẹ̀mí sí lágbára Ọlọ́run ọba. ǹjẹ́ tó bá wá bèrè wípé o, ta ló wá ń kọrin ewì sétí yín? èmi àyànfẹ́ voice ló ń kọrin ewì lákàyè. àṣeyí ṣàmọ́dún. ire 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 kàbìtì fọlọ́jọ́ ìbí òní o, ire.